everybody, my name is Bonfal, popularly known as Ravi. You can follow us on Instagram, Facebook, Twitter, WhatsApp at Woswobi Comedy. Thank you. My name is David. Have you subscribed to Woswobi YouTube channel? If you haven't, kindly do so now and you won't regret it. Woswobi, don't touch that. Guys, my name is Omomi, popularly known as Omoriki. Keep watching Woswobi Comedy TV. Thank you. Hello guys, I'm Edward. Have you subscribed to Woswobi Comedy? If you haven't, kindly follow Woswobi on Instagram, Facebook, and YouTube channel at Woswobi Comedy. God bless. Gbọ́ agbára wo ló ní kó má subscribe sí Woswobi Comedy? Bẹ́ẹ̀la tó skẹta. Gbọ́ inú agbára rẹ ó máa wọlé. Gbọ́ lọ nísìnyí, ó wà YouTube, ó wà Facebook, ó wà Instagram, máa follow ẹ̀ Emeka Pasco. Jésù! O gbọ́ kan tí mo sọ fún ẹ, lọ o, is everything is free, free of charge, bẹ́ẹ̀la tó skẹta. Gbọ́ lọ kó lọ subscribe. Ìsàlẹ̀mà ìtayà lámì bí lọ́ńdọ̀ lọ́sẹ̀. Ooh.